subscribe to this channel and turn on your notification bell icon. Thank you. Eche gan. Omo Yoruba ni mi. Bakatata. Omo Yoruba ni mi. Bakatata. Omo Yoruba le mi. Bakatata. Omo Yoruba le mi. Oki gbogbo eyin omo Yoruba. Oki gbogbo eyin omo Yoruba. Yes o. Ni le loko leyin odi. Especially awon ta jo roju ara wa yi. Je. Sugbo se mi laanu fun gbogbo omo Yoruba ipe. A le duro lori oro ta ba so. So peru la wani Allah fe se peaceful rally lati bere eto wa lowo ijoba Nigeria ke se pa so pa fe ja a so pa fe da luru a so pa fe gba ijoba a so pa fe dite gba ijoba na o Allah fe bere eto wa won wa lo ku olopa bi million won ko soja won ko gbogbo e won ke sese si gbogbo ona ile mi kilo de sebi ni ke lo mo Nigeria ni sebi ni ke lo mo Yoruba ni gbogbo awon ta wa je Yoruba awa sa lo awon ta jo sa deun leni gbogbo awa sa gbogbo en te je baba wa e wa lo fi wa gbowo Allah en te je gbon wa e lo fi wa gbowo eyan omo e de ronu Yoruba a si lo peru na ani ka jade gbogbo en wa sa pamo en kan wa le jade mo e wa sa lo gbogbo awa prove pe omo oko la wa omo oko la wa be ni be ni a so pa be da luru a so pa be dite gba joba na a so pa be payan Allah be jade a be se what they were better for? Lati bere eto wa loni oni ni ye Nigeria pe sisi ye kini aseyori wa gbogbo a Yoruba wa sa lo awa sa pamọ gbogbo baba won gbe majare e ma je won pa ye o e ma je won gbe o ah eyi baba ye de beru Olorun se ja lanja bi bayi gbogbo eyi baba Yoruba te sa pamọ atayen egbon wa atawon iya wa te sa pamọ eyi mi Olorun ile yo what a big gbogbo yi ase wa yo bi ase gbogbo ọmọ Yorùbá ti ń dalẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá ó bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fi wá gbowó tẹ́ dà wá. Tẹ́ dà wá lẹ́nu yìí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ dà wá ilẹ̀ Yorùbá ó bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ jọ sàdéhùn mákìdá. Bébà ilẹ̀ àti ẹlẹ́ni tẹ́ sá lọ ilẹ̀ Yorùbá ó bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fẹ́ ká sàṣeyọ ní lọ́rọ̀ Yorùbá ilẹ̀ Yorùbá ó bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fẹ́ ká kó olóko ẹrú ilẹ̀ Yorùbá ó bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fẹ́ ṣùgbọ́n a prove pe yes ọmọ Yorùbá ni wa lẹ́ni láti gbogbo bí wọ́n ṣe kọ́ lọ́pàá tó sọ́jà tó kó gbẹ sí gbogbo onílé wa sáà jáde náà ni ajáde aṣọ ara wa pé ọmọ Yorùbá ni wa ẹ̀kọ́ wa là ń bèèrè náà a sọ pé a fẹ́ pààyàn a sọ pé a fẹ́ dàlú a sọ pé a fẹ́ yìnbọn a sọ pé a fẹ́ gbàjọba náà a ní ká béèrè ẹ̀tọ́ wa ìyà tí ń jẹ Yorùbá ti pọ̀ jù àwọn kidnapper tó ń jẹ ogun àwọn ebi lẹ́yìn tó bẹ̀ ta lọ́wọ́ ọ̀nùgbò ta lọ́bọ́ ọ̀nùgbò mbẹ̀ yẹ tó ń kidnapper àwọn brother wa wọ́n kidnapper àwọn àǹtí wa wọ́n jí wa lọ́mọgbẹ́ tó ń rẹ̀ fún ọ sẹ́yìn ò tó ní ẹ wá lọ sápamọ́ gbogbo ẹ̀yin yóò bá wa sá lọ ẹ wá lọ sápamọ́ yóò bá ẹrú ẹlẹ́gbàrà o àníṣọ jù báyìí lọ ẹ ṣe gbogbo ọmọ Yorùbá ti ń bẹ nílé lóko ẹyin tẹ wà ní london tẹ wà lamẹrika àdúpẹ lọwọ yín ẹyin ti sẹwọn tẹ lè ṣe ṣùgbọn o mo fẹ kẹ mọ yìí pé gbogbo ẹni diaspora ọmọ ẹgbẹ gbìyànjú ṣùgbọn mo mọ yìí pé yorùbá sẹ a dúró gbogbo ọmọ yorùbá tẹ gbàbọdé fún ẹgbẹ yín bàbá wa tẹ gbàbọdé gbogbo ẹ bàbá tẹ gbàbọdé ilẹ yorùbá bí gbogbo ẹ ọmọ yorùbá tẹ gbàbọdé ojú sì tì í gbogbo bàtẹ dalẹ yóò bá gbogbo àdéhùn tá a jọ se pa jọ sun wa káàlì ta principal director alájọ se lédi. tọ́nà ma wá ní different states. gbogbo yín sá padà ẹ sá lọ ṣùgbọ́n mo nígbàgbọ́ yẹn pé bó ti lè wù kí kínní kan ṣe tó yóò bá lọ sọ bẹ́ẹ̀. Ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ àtàn bó kúkú bá tó biribiri ìmọ̀lẹ̀ bọ̀ bó bá pẹ́ títí sẹ́ yóò bó dúró sẹ́ ọlọ́wọ́ yọ wá lóko ẹrú kó tiẹ̀ sọ́ ẹ̀bọ̀ àdé níjà ní ìbò àní sàdá àní jagun ẹ̀yin ẹ̀ ń bẹ̀rù ni òṣogun àbẹ́nibọ̀dìjà àdé sọ́kọ́ ẹ̀fẹ́ ní tẹ̀gbàjọba àfọ̀ alápẹ̀lẹ́ ní kankan àbẹ́nì oya awọn ladi jọsẹ le wa ẹsùn ẹsùn ẹdúró please everybody move back please kí bánà wà wájú ìyàn méjì ni kò dìbò náà ẹ jẹ kí bàbá kò dúró báyìí ẹ má yẹ kí bánà yẹ blọọkì. Oh, to connect. No. She like lori media page. So guys, she like here. Live here. Spread there.
Eh, yeah, ma snap, vous pouvez commencer de bon. Je suis Yoruba. Je suis un peu Yoruba. Je suis un peu Yoruba. Je suis un peu Yoruba. Je gbogbo eyin te wa lori media te wa ni Nigeria ni location na Yoruba. Bana keji. Yes. Bana. I don't know.